Ìwé àwọn ará Róòmù orí kìíní. Pọ́ọ̀lù, ìránṣẹ́ Jésù Kristi, tí a pè láti jẹ́ àpọ́stélì, tí a yà sọ́tọ̀ fún ìyìnrere Ọlọ́run, tí ó sì ṣe ìlérí tẹ́lẹ̀ rí nínú ìwé mímọ́ láti ọwọ́ àwọn wòlíì rẹ̀, ní ti ọmọ rẹ̀ tí a bí láti inú irú ọmọ Dáfídì nípa ti ara, ẹni tí a pinnu rẹ̀ láti jẹ́ pẹ̀lú alágbára ọmọ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ̀mí ìwà mímọ́, nípa àjíǹde kúrò nínú òkú, àní Jésù Kristi Olúwa wa, láti ọ̀dọ̀ ẹni tí àwa rí oore ọ̀fẹ́ àti iṣẹ́ àpọ́stólì gbà fún ìgbọ́ràn ìgbàgbọ́ láàrin gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ rẹ̀, láàrin àwọn ẹni tí ẹ̀yin pẹ̀lú tí a pè láti jẹ́ ti Jésù Kristi, sí gbogbo ẹni tí ó wà ní Róòmù, olùfẹ́ Ọlọ́run tí a pè láti jẹ́ mímọ́, oore ọ̀fẹ́ sí yín àti àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run bàbá wa wá àti Jésù Kristi Olúwa wa. Mo kọ́ dúpẹ́ náà lọ́wọ́ Ọlọ́run mi nípasẹ̀ Jésù Kristi nítorí gbogbo yín, nítorí pé à ń ròyìn ìgbàgbọ́ yín yìí yí gbogbo ayé ká. Ọlọ́run sáà ni ẹlẹ́rìí mi, ẹni tí èmi ń fi ẹ̀mí mi sìn nínú ìyìnrere ọmọ rẹ̀, bí ó ti ṣe pé ní àìsinmi ni èmi rántí yín nígbà gbogbo nínú àdúrà mi. Èmi ń bẹ̀bẹ̀ bí lọ́nàkọnà lékè gbogbo rẹ̀, kí a lè ṣe ọ̀nà mi ní ire nípa ìfẹ́ Ọlọ́run láti tọ̀ yín wá, nítorí tí èmi ń fẹ́ gidigidi láti rí yín, kí èmi kí ó lè fún yín ní ẹ̀bùn ẹ̀mí díẹ̀, kí a lè fi ẹsẹ̀ yín múlẹ̀. Èyí ni kí a lè jùmọ̀ ní ìtùnú nínú yín nípa ìgbàgbọ́ àwa méjèèjì, ti yín àti tèmi. Ará, èmi kò sì fẹ́ kí ẹ̀yin kí ó ṣe aláìmọ̀ pé ní ìgbà púpọ̀ ni èmi ń pinnu rẹ̀ láti tọ̀ yín wá, ṣùgbọ́n ó di ẹtì fún mi di ìsinsìnyí, kí èmi kí ó lè ní èso díẹ̀ nínú yín pẹ̀lú, gẹ́gẹ́ bí láàrin àwọn kèfèrí ìyókù. Mo di ajigbèsè àwọn Hélènì àti àwọn aláìgbédè, àwọn ọlọ́gbọ́n àti aláìgbọ́n, tó bẹ́ẹ̀ bí ó ti wà ní ipá mi, mo múra tán láti wàásù ìyìnrere fún ẹ̀yin ará Róòmù pẹ̀lú. Nítorí èmi kò tijú ìyìnrere Kristi àti agbára Ọlọ́run ní sí ìgbàlà fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́, fún Júù ṣáájú àti fún Hélènì pẹ̀lú. Nítorí nínú rẹ̀ ni òdodo Ọlọ́run hàn láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́, gẹ́gẹ́ bí a ti kọ pé, ṣùgbọ́n olódodo yóò wà nípa ìgbàgbọ́. Nítorí a fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá sí gbogbo àìwà bí Ọlọ́run àti àìṣòdodo ènìyàn, àwọn ẹni tí ó fi àìṣòdodo tẹ òtítọ́ mọ́lẹ̀. Nítorí ohun tí a lè mọ̀ ní ti Ọlọ́run ó farahàn nínú wọn, nítorí Ọlọ́run ti fi hàn fún wọn. Nítorí ohun rẹ̀ tí ó farasin láti ìgbà dídá ayé, a rí wọn gbangba, à ń fi òye ohun tí a dá mọ̀, àní agbára àti ìwà Ọlọ́run rẹ̀ ayérayé, kí wọn kí ó lè wà ní àìríwí. Nítorí ìgbà tí wọ́n mọ Ọlọ́run, wọn kò yìn ín lógo bí Ọlọ́run, bẹ́ẹ̀ ni wọn kò sì dúpẹ́, ṣùgbọ́n wọ́n wá ìdásán ní ìrònú wọn, a sì mú ọkọ̀ òmùgọ̀ wọn ṣókùnkùn. Wọ́n pe ara wọn ní ọlọ́gbọ́n, wọ́n di aṣiwèrè, wọ́n sì pa ògo Ọlọ́run tí kìí díbàjẹ́ dà sí àwòrán ère ènìyàn tí díbàjẹ́, àti ti ẹyẹ àti ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin àti ohun tí ń rákò. Nítorí náà ni Ọlọ́run ṣe fi wọ́n sílẹ̀ fún ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wọn sí ìwà èérí, láti ṣe àìbọ̀wọ̀ fún ara wọn láàrin ara wọn. Àwọn ẹni tí ó yí òtítọ́ Ọlọ́run padà sí èké, wọ́n sì ń sin
ẹ̀dá ju ẹlẹ́dàá lọ, ẹni tí í ṣe olùbùkún títí láé. Àmín. Nítorí èyí yìí ni Ọlọ́run ṣe fi wọ́n fún ìfẹ́ ìwàkiwà, nítorí àwọn obìnrin wọn tilẹ̀ yí ìlò ẹ̀dá padà sí èyí tí ó lòdì sí ẹ̀dá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin pẹ̀lú, wọn a máa fi ìlò obìnrin nípa ti ẹ̀dá sílẹ̀. Wọn a máa ní ìfẹ́ gbígbóná sí ara wọn. Ọkùnrin bá ọkùnrin ṣe èyí tí kò yẹ, wọ́n sì ń jẹ èrè ìṣìnà wọn nínú ara wọn bí ó ti yẹ sí. Àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìró Ọlọ́run ní ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n fún iyè ríra láti ṣe ohun tí kò tọ́. Wọ́n kún fún àìṣòdodo gbogbo, àgbèrè, ìkà, ojúkòkòrò, àrankàn. Wọ́n kún fún ìlara, ìpànìyàn, ìjà, ìtànjẹ, ìwà búburú àti àfi ọ̀rọ̀ kẹ́lẹ́ banijẹ́. Asọ̀rọ̀ ẹni lẹ́yìn, akórìíra Ọlọ́run, aláfojúdi, agbéraga, ahalẹ̀, aláròṣe ohun búburú, aṣàìgbọràn sí òbí, aláìní iyè nínú, ọ̀dàlẹ̀, aláìnífẹ̀ẹ́, agídí, aláìláàánú. Àwọn ẹni tí ó mọ ìlànà Ọlọ́run pé ẹni tí ó bá ń ṣerú nǹkan wọ̀nyí ó yẹ sí ikú, wọn kò sì ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n wọ́n ní inú dídùn sí àwọn tí ń ṣe wọ́n.